Pẹ̀tẹ́ pẹ̀tẹ́ àdá máa gẹ́gi, ọ̀bẹ máa géwọ́, ìbọn sì máa pààyàn. Wo bí ọ̀dọ́ rẹ̀ ti bá ń pààyàn, tí ìbọn rẹ̀ bá ń gẹ́gi, tí kankan bá ń ṣe kankan, yóò bọ́ ọ̀dà o, lọ pa wọ́n níta, wọ́n wà pa wọ́n nù lẹ́bí o. Ẹ wo, ẹ ṣọ́ra yín kí n má bọ láì fi yín, bí n bá ilé fi yín jóògùn, kódà ẹ kádò. Wọ́n mú ọ̀kádò. Èmi ọ̀dẹ́mọlá. Èmi ọ̀dẹ́mọlá. Is it like a pig? Come on, stop. So irritating. Stop saying that. Obama? Yes, Obama. Oh, you do. There's that good lad out. Wait. Oníyẹyẹ, ǹjẹ́ bẹ́ẹ̀ náà lọ ṣe sọ ni? Oníyẹyẹ ni ó, aláìmọ̀ rẹ̀.